lè ṣẹlẹ̀. Àwẹ̀ mọ̀ tán ojúmọ̀ tí ọ. Àwẹ̀ tán ojú tá a jọ. Ìwọ náà ni. Ìwọ ó máa jẹ róbó lọ́sàn-án. Ó rò pé olùpọ̀pọ̀njẹ́ ò ní pé ó máa jẹ róbó lóru, ó máa mu gàrí, ó máa wọ́n ẹ̀pà jẹ, ó máa lọlé aṣẹ́wó lọ́sàn-án gan. Ó máa lọ rè mu, ó máa yọ ọtí mu lọ́sàn-án gan. Àwẹ̀ parí. Sọ sára jù mí lọ́sìn. Àánú mo rí gbà. Lórí gbàǹbo. Nígbà mo jọ̀sán àánú mo rí gbà. Ọ̀sán tẹ́ ń pariwo ṣé náà kọ́lẹ́ náà ń bọ̀ àfàbọ̀ sí nìsín. Èwo ń bẹ̀? Ọ̀sán tẹ́ ní mò ń jẹ ṣé ń kọ́lẹ̀ ń bọ̀ àfàbọ̀ sí. Ẹ lè gbàwẹ̀ títí kẹlẹ́ gbàwẹ̀ ọdún kan kì í sẹ́yìn. Ọ gbàwẹ̀ ọdún kan ńgbà tí èpin àfi ṣe mí. Ìwé lẹ́ ń gbàwẹ̀ ni. Ẹ mọ̀ kulẹ̀ jẹ mọ́. Ó ní gbèdé. Ẹ̀jẹ̀ máa jẹ lọ káyìn máa gbàwẹ̀. Ìwọ máa wọ lọ bẹ̀rẹ̀ àwẹ̀ báyìí. Èmi ó bẹ̀rẹ̀ oúnjẹ báyìí. Ìwọ máa bẹ̀rẹ̀ àwẹ̀ tiẹ̀. Bẹ́ẹ̀ ni. Ẹ̀rọ ọ̀sán tí èsì wà báyìí. Èè máa ṣèyàn gidi kankan o. Kéré. Lọ́dọ̀ yìí ni sí jẹ́yàn gidi. Dona ṣe tá a bá fẹ́ lọ kíjí máa lọ́la àbọ̀tún lásán ọ̀ tẹ̀lé hàn. Tó bá wù mí ni. Èèyàn mélòó lóró lágbára nú àwẹ̀ yìí? Ọlọ́run mo gbìyànjú agbára mi. Àmìyàn mélòó? Òòró yẹn kankan lágbára. Ó wù mí. Òòró. Ó wù mí. Gbogbo ìnáwó tẹ́ wá ṣe káàkiri tí ò lérè. Ẹ̀yin ṣe mọ̀ pé ò lérè. Gbogbo ìnáwó tẹ́ ẹ ṣe. Kí ló dé yìí máa ń ṣèdàgbé èèyàn báyìí náà? Gbogbo ìnáwó tẹ́ ẹ ṣe. Kí ló dé máa ń ṣèdàgbé èèyàn? Gbogbo ìnáwó tẹ́ ẹ ṣe tí ò lérè. Olóyìnbó ní do not judge the people by the book by its cover. Kí ló dé? Ẹ ọmọ tó máa yẹn. Kí ló dé tẹ́ fẹ́ máa dá mi lẹ́jọ́? Ṣé ẹ̀yin lọ́lọ́run mi ni? Sẹ́yìn mo gbàwẹ̀ mi fún ni? Tí má gbà tí n bá gbà sẹ́yìn lọ́lọ́run obìnrin lè ní àbọ̀ ẹjọ́ àjọ ń jó kankan náà. Ẹ sọ̀rọ̀. Ṣé Gbóyèga papọ̀ mọ́ Olúwa pẹ̀lú mi ni àbí kí lẹ mí? Bàbá yẹn ń tà mí gan o, Ọlọ́run.